déédéé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjíkẹ́ Ayọ̀ ẹlẹ́kọ̀ọ́ èdè Yorùbá yín náà tí mo lérò pé ẹ ṣiṣẹ́ lórí àwọn nǹkan tá a ti kọ́ sẹ́yìn a ti fi álífábẹ́ẹ̀tì gbé àwọn ọ̀rọ̀ mẹ́ta jáde bíi àga agi àga ewé ewì ewé igi igi àwọn tá a ṣe sẹ́yìn ni mò ń rán wa létí yìí. Ní báyìí a fẹ́ tẹ̀síwájú torí pé a fẹ́ máa lọ wájú sí i. A fẹ́ mú bí a ṣe lè lo ọ̀rọ̀ orúkọ tá à ń pè ní pronoun a fẹ́ mú wá sí ẹ̀kọ́ wa lénìí. Pronoun ọ̀rọ̀ orúkọ là ń pè ní Yorùbá. Báwo la ṣe lè lò ó torí wípé a máa lò láti fi gbé àwọn ọ̀rọ̀ kéékèèké jáde a nílò láti mọ ọ̀rọ̀ orúkọ yìí dáadáa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. I tàbí me a lè pè ní èmi a sì tún lè pè ní mo. Ó wà lọ́wọ́ bá a ṣe lò I or me, we can use it as èmi tàbí mo. I ó túmọ̀ sí èmi, me náà ó túmọ̀ sí èmi a sì tún lè lò ní mo, mi ò mo. Bá a bá ṣe gbé ọ̀rọ̀ yẹn ni ó sọ bá a ṣe lò nínú bóyá èmi àbí mo. Ìkejì nínú ọ̀rọ̀ orúkọ ni you ìwọ là ń pè ní Yorùbá ìwọ. Ìkẹta ni she tàbí he tàbí it. A ti mọ̀ pé à ń lo she fún obìnrin à ń lo he fún ọkùnrin à ń lo it fún àwọn ẹbí ẹranko àbí nǹkan lò. Mẹ́tẹ̀ẹ̀ta yìí nǹkan kan náà là ń lò fún ní Yorùbá. Òun ó ní túmọ̀ he tàbí she tàbí it ní Yorùbá. Òun. Tá a bá fẹ́ lo we tàbí us àwa. Bóyá a fẹ́ ní they tàbí them àwọn. Mo lérò pé ń pè tẹ̀lé mi àwọn. Bákan náà tá a bá fẹ́ ní theirs tiwọn ours tiwa. Mo rí i pé ó ti yé wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwa náà ká gbìyànjú ká ṣiṣẹ́ lé lórí. Lẹ́yìn eléyìí àwa máa fi gbé àwọn ọ̀rọ̀ kéékèèké jáde torí tá a bá kọ́kọ́ mọ eléyìí ó lè ní wá lára láti tẹ̀síwájú. Lẹ́yìn èyí a máa fi gbọ́rọ̀ jáde. Ẹ ṣé ẹ kú iṣẹ́.